tí ó dìbì. Oore tá ó ṣe tí ó dọ̀ràn. Oore tá ó ṣe tá ó fi rákòbá. Tá ó fi rẹ̀wọ̀n kó fòmí dá. Wọ́n lè jókòó. Sorry, it's okay. It's okay. It's okay. Òtítọ́. Yàrá relax it bye. Yes, I will get to me. Ṣùgbọ́n. Tudu, wetin happen? Wetin do you? Na malaria. Sorry, oh. The Lord is your strength. Sorry. See all this one. Una no even know pass amebo. They don't do. Shut up, guy. No insult me for you. May you no face your work. Ọgbà ẹ̀wọ̀n Sorry, my sister. làwùjọ kóńdó. Suraju. Orí bá ti gbé wà débẹ̀. Mutairu. Ye. Níṣẹ́ la mọ̀ wọ́n Mutairu. rẹ̀ ní. Ye. Èsì tún mú orúkọ rẹ̀ nù wọn o. Ẹgbẹ̀rún. Dúdú Ṣọlá. Dúdú Ṣọlá. Not to get me. Leave tomorrow nù wọn o. Ye. Kó orúkọ wọn yẹn. Dúdú Ṣọlá. Dúdú Ṣọlá. Ọ̀ṣọ́ ti já. Ti dáràn ìjọba ọ̀ràn àbí ti dúyọ o. Kí màá kú. Ara ilé iye ibi tuntun sàmúrú burúkú rán mi sá ewu ọlọ́wọ́. Kí mo káwọn ẹlẹ́wọ̀n lóde kí n má dẹ̀ bọ̀ mìíràn wà. Suraju! Mo sọ wá. Orí ìyá mi o. Ẹlẹ́dàá mi o. Àwọn ará abẹ́ ti kó bá mi o. Ṣòkòtò rẹ̀ wọ́n ti dúyọ o. Ẹ̀wọ̀n ènìyàn mélòó máa ṣe? Kí mo kọ́ wọn ènìyàn ẹ̀wọ̀n ẹlẹ́wọ̀n wọ̀ kó ń dẹ̀ mọ́ bí mo kọ́ wọ̀ sí. Ẹ̀wọ̀n ènìyàn mélòó ń dẹ̀ máa ṣe ìwọ lọ́wọ́. Suraju. Máa wọ yín ṣe ṣá. Àlàyé máa ṣe bẹ́ẹ̀ ṣe lè jẹ́sọ ti tiẹ̀ ni. Kẹ́mi ṣe mẹ́. Bá mu. Àwọn ọ̀gbẹ́ni aṣọ tẹ̀mí lélẹ̀ ẹ̀dáṣọ ti yín mọ̀ ni. Mo máa ṣọ́ tọ̀dọ̀. Àwọn bẹ́ẹ̀ ń ṣe. Àlàyé báwo jẹ́ ìjọba mi jẹ́ mẹ́fẹ́ fi inú di ìjọba. Èmi kí n tún bẹ́ẹ̀ jẹ́wé. Ọlọ́run má fìyà jẹ mí. Ọgbà ẹ̀yọ́ ọmọ olóníwọ̀ náà. Àwọn bọ̀bọ̀ ìṣá o dẹ̀ sáré lọ má ṣọ́ mi. Èmi lèmi ní eré yìí ò dá nọ́mbà mọ̀ ni. Ẹ̀yin gọ tẹ́lẹ̀ ni. Ṣẹ́sùn gbájẹ ni. Màá bẹ́ẹ̀ ń ṣe. Ẹ bá kanájà ẹ̀jẹ̀ ká máa lọ bí tó wà. Báwa ni. Báyìí lọ́wọ́ àjò ẹ jẹ́ ká lọ. Báyìí ràn wá. Move. Àrùn ẹ̀lẹ́mí ẹ̀ tí o mi fariwo. Mi fariwo. Já máa lọ mi fariwo. Oya fẹ́. O fún ọ ní ìṣà. Tètè máa lọ. Wá ọ̀gbẹ́ni. Wọ́n ti ṣe dédé ṣe àlùfọ́ kẹ́ṣe. Láti gbà o. Kàṣe. Oya. Move. Rẹ̀ lẹ̀. Má fi ṣẹ́jú kọjá sí mi lọ́rùn.